Yálẹ̀ta ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹfìdílé nǹkan o. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbálá ayé. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí onílé, mo kí àlejò. Ẹni tó gbọ́ Yorùbá mo kí, ẹni tí ò gbọ́ Yorùbá mo kí gbogbo yín o. Ìyálé eléyìí mo kí, baálé eléyìí mo kí. Ìyálọ́jà babalájé gbogbo yín ni mo kí. Àti ìdílé kẹbọ̀dá akọ̀wé gbogbo yín ni mo kí wọn olólódì kan púpọ̀ ẹ̀yìn màjèṣí nílé ìmọ̀ kí yín o. Ta ní jẹ́ màjèṣí, ọmọ wẹ́wẹ́ ní jẹ́ bẹ́ẹ̀. Ikú ò ní ṣàyípamọ́ àwọn òbí yín lójú o. Ẹ ti jáde nílé láàárọ̀ yìí. Àjáde ìwọlé kò ní yanu ilé ẹnì kọ̀ọ̀kan wá o. Mo ní ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan kẹ wá sẹnu kẹ́mú. Táwọn bàbá wa ń lẹ̀ Yorùbá bá wá ní sẹnu kẹ́mú dákẹ́ ariwo ní jẹ́ bẹ́ẹ̀. Bọ̀dá tó dúró. Bọ̀dá bíríkìlà, bọ̀dá mẹkáníìkì, bọ̀dá rédíóníìkì, ìyálọ́jà, babalájé, ẹ̀sẹ̀nù kẹ́mú, ẹ̀tì ẹ̀kọ́gbọ́n lórí ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí. Èmi ọmọ yín hàn mí lúkúmọ̀nà ọmọ àyádáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ́ àgbà. Tẹ́lọ̀ mí bá pèrè ẹ̀ ní bàbá ọgbọ́n, ẹ béèrè pé sóhun ni lúkúmọ̀nà ọmọ àyádáre, tó bá ní òun ni ẹni ó mú nọ́mbà rẹ̀ wá. Gbogbo nọ́mbà tó bá kó kalẹ̀ tí ọba papọ̀ mọ́ tèmi ẹ pè kẹni o lè. Mo bẹ́ ṣàlàyé fún wa lórí ìwúlò ewé patamọ́ pẹ̀lú ewé àlùrọ̀. Kí ló wúlò fún ewé patamọ́ àti ewé àlùrọ̀? À kábíyèsí Ọlọ́run, àrá ń bẹ́nu gbó o. Ọlọ́run fi dá wa lọ́la, ó ní a máa mú lò ká máa ṣàgbéjì ara. Ó yẹ máa bá mi bọ̀ wájà rẹ. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń fò tọ́ọ̀nù jáwé. Mo sì kí gbogbo ẹ̀yin tẹ́ ń fi òótọ́ ọ̀nù wàgbò. Ẹ̀lẹ́lẹ́ yìí o. Ọlọ́run fún àwọn Yorùbá ní ọgbọ́n aláwọ̀ dúdú. Ó fún àwọn Òyìnbó, ó fún wọn lọ́gbọ́n. Gbogbo ẹ̀dẹ́ ènìyàn ti ń bẹ lókè èèpẹ̀ Ọlọ́run fún ní ọgbọ́n kọ̀ọ̀kan téyì tí ọ̀papọ̀ mọ́ra wọn. Ẹ̀sìn ìbílẹ̀ ọ̀tọ̀, àṣà ìbílẹ̀ ọ̀tọ̀, oògùn ìbílẹ̀ ọ̀tọ̀, aṣọ ìbílẹ̀ ọ̀tọ̀, ọ̀rọ̀ ìbílẹ̀ gan ọ̀tọ̀ ni, ọbẹ̀ ìbílẹ̀ ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n ìwé àkàjù táwọn èèyàn wá kà torí wọ́n ka wájú ìwé, wọ́n kà àárín ìwé, wọ́n tún àka páálí ìwé mọ, kò tiẹ̀ jẹ́rìí ẹlòmíì gan pé mọ́.
ebi baba ka we bogbon onu re won ni aka subo ke italelu mi lo ka ke italelu mi ka lo mu ka we ego ai la ka kun awo omo eyan dudu bo fi ji gbogbo eto wa gbe mo wa lowo teyin bo ba se kini kan loni eyan dudu gan ni o ma won gbe laruge ju bi gba to yo pe ohun ti won se yi odo olohun lo ti wa ni be si ni ogbon to olohun fun awe eyan dudu na ogbon to nipon ni eyi ta fi ranra wa lowo eyan dudu ranra won lowo aburu ni awon eyan dudu rara won won ba ti reni to fe ganu ran won bi ki won ye wale eje a ma kunra wa lowo lati le je ki ogbon inu wa ko le ba gboke si ewe yi baba beni kako lo da olohun lo da ewe yi esegbe wa agba alaye ni ṣùgbọ́n ọlọ́run fi wá sọ̀gá lórí gbogbo ohun tó dá gbọ́n tí ń wíṣẹ́ àní àwọ ọmọ èdè ènìyàn ọlọ́run fi wá sọ̀gá lórí ohun tó dá àwọn ewé bá wọ̀nyí ewé abíwẹ́rẹ́ ni ewé tútù ni àwọn wọ̀nyí èsè ewé ẹ̀jẹ̀ tẹ́lọ̀ mi bá rí tí wọ́n bá ti lọ gáwé wọn ni ológun ni ṣùgbọ́n mẹ́yìn bá mú paracetamol lọ́wọ́ kì í ṣológun èèyàn dúdú àdùwà dúdú èèyàn dúdú àbàníyàn dúdú gbogbo nǹkan wa dúdú dúdú yìí náà ni àníṣẹ́ bẹ́yàn bá já ewé ó ti dológun lọ́dọ̀ yorùbá lọ́dọ̀ èèyàn dúdú ṣùgbọ́n tó bá kó oògùn òyìnbó lọ́wọ́ oògùn mímì bí àṣà àwọn èèyàn mi ní kútọ́nu tó bá kó lọ́wọ́ kì í ṣológun. Àníwì àkàjù gan máa jẹ́rí èèyàn òkú. Àmọ́yé àwọn nǹkan àmúṣagbègé ara ló kún gbogbo ẹ̀yìn kò lé wa ẹgbà ta àbá fẹ́ dúró kọ́ńkọ́. Ó lè jẹ́ni tó fẹ́ kọ́ ó lè jẹ́ babaláwo ìmọ̀ lọ fẹ́ kọ́ kìí ṣẹ̀sìn rẹ̀ lọ fẹ́ bá a ṣe. Ó lè jẹ́ni tó fẹ́ kọ́ ó lè jóni ṣàngó ìmọ̀ lọ fẹ́ kọ́ kìí ṣẹ̀sìn rẹ̀ lọ fẹ́ bá a ṣe. Ẹni yóò tó fẹ́ kọ́ ni a bá rí mọ̀ ìmẹ̀ láti kẹ́kọ̀ọ́ rẹ̀. Tọ́jà nǹkan òwòsàn tí ọ̀bẹ̀sẹ̀ rẹ jẹ́ ọtítàn ìwé ìpatamọ́. Orúkọ mi lukumanu ọmọ àyẹ̀dá rẹ̀ bàbá ọgbọ́n ọmọ ọdún àgbà. Ewé ìdá gan ni o àti ewé àlùrọ̀ wọ́n fẹ́ sọ wúlò rẹ̀ fún wa. Àwọn bàbá wa nílẹ̀ Yorùbá wọn a máa fi ewé yìí ṣe mátàgbà mọ́lẹ̀. Ṣé a máa wọ́n ń pè ní mátàgbà mọ́lẹ̀? Tí wọ́n bá wúwà níbi ibi ilẹ̀ bá le táwọn ìgbára fẹ́ dá wọn wọ́n bá tún ṣòkòtò wọ́n yọ pàṣára jáde. Àwọn mátàgbà mọ́lẹ̀ tí wọ́n ti tọ́jú síbẹ̀ wọ́n lè san má òka ní jẹ́bẹ̀ tàbí gbàdí wọ́n a máa fi ewé yìí rẹ̀ òka gbóná. Wọ́n a máa fi ṣe ìgbàdí ibẹ̀ yẹn kọ́ là ń lọ o. Má bìmí ní gbogbo nǹkan tó jẹ mọ́ bẹ́ẹ̀ o. Mò ń ṣàlàyé rẹ̀ fún wa ni o. Ṣùgbọ́n ibi tá a ń lọ ńbẹ̀ ni pé nǹkan tí ewé yìí wúlò fún. Tí èèyàn bá ń ṣàwárí ilé ọmọ rẹ̀ ọ̀bàjẹ́ nǹkan kó ṣe ilé ọmọ wọ́n kàn rọ mi sí náà ni ṣùgbọ́n kò dìde. Àwọn àgbàlagbà a máa lo ewé yìí kí sisi ọlọ́mọge tọ́sẹ̀ fẹ́ wọlé ọkọ kọ́mọ bá rí dààmú oyún èèyàn gbọ́dọ̀ sí ẹ sọ́wọ́ ẹni ọba jábí amọ̀ ògidì. A máa ṣe é sílé gbogbo ẹ̀yin ọmọ àwọn ọmọbìnrin sisi ilé yín ẹ ti máa bù fún ọyá ẹ fìdí ẹ̀ hàn wọ́n ẹ kọ́ wọn lágbájá má gbàgbé bí wọ́n ṣe kọ́ àwa nìyí. Bàbá tó bí èmi ọkọ mi ní pé máa kọ ògùn lẹ yọ máa mú mi káàkiri ewé báyìí láàṣẹ yìí ewé kìnínní báyìí láàṣẹ yìí tó bá yẹ fi jájọ àwa náà ni ó ní a ṣe ó gbé sórí ni. Àìsàn ọlọ́run o torí pé ẹ̀dá ènìyàn kò lè má ṣẹ̀ṣẹ̀ ènìyàn ìyá àwa náà kọ́lẹ̀ àkọọ́lẹ̀ tọ́pọ̀ jantu
ṣùgbọ́n òun ta gbé sórí àfiwé ọ̀hún ta àbárí lókù láàrin mọ̀ pé òun báyìí òun ti ń ṣiṣẹ́ fún ni níwọ̀n ọba ẹ̀kọ́ ta bá kọ́ èèyàn ò lè mọ gbogbo nǹkan tán. Ẹ gbọ́ mi tọ́ tí ẹ bá ń ṣàwárí àwọn àgbàlagbà a máa lò ó láì tí ìwọlé ọkọ èèyàn máa ń lò ó fún ọmọ èèyàn obìnrin kọ́ máa lò ó pamọ́. Ndélé ọkọ báyìí wọ́n ń gba sí báyìí ọ̀sẹ̀ nu kẹ́ mú mi. Bákan náà tí èèyàn bá ń tajà ọ̀tajà ní ọ̀tajà ni èèyàn máa ṣe é kalẹ́ torí àrùn kan ń bẹ à ń pè ní àgbààná àrùn ni o. Àwọn àrùn yìí ayé fi máa gba oore mọ́yàn lọ́hùn èyí jẹ́ kéèyàn lákòjọ. Bákan kò sani tí àgbà náà lè ṣe o àrùn burúkú ni o yí máa gbara owó ẹ̀rẹ jáde wọ́n sì fi ṣẹlòmíì níjàmbá. Máìpẹ́ ẹ̀ ní lágbájá mo ti sáwo méje mo ti tobi lọ́fà mi ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ ọ̀tan rẹ jẹ ni o kò sẹ́ni wọn ò lè tábà fún o. Owó mi yàn gbà owó ẹ̀rẹ ni bòmíì ti ń bọ̀ bóyá owó àgbà náà ni tó bá gbà tó jù ní owó rẹ yóò tu gbogbo ọjà mọ́yàn lọ́wọ́ ni. Èèyàn jẹ gbèsè òjijì ni láì ní mọ kókó bí owó burúkú bẹ́ẹ̀ ti wá tó bá ń lo irúṣẹ́ báyìí kì í jẹ́ kéèyàn gbowó àgbà náà bó ṣe gbà kò ní ṣe pẹ́ à á sì máa lò láti máa fi dènà àgbà náà. Ọ̀nà méjì tí mo fẹ́ lọ fún wa lónìí ni ọyẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan ẹ jẹ́ ká jọ kọ́ ẹ̀kọ́ tí ń bẹ lára ewé yìí. Wọ́n ṣe ìdásílẹ̀ lẹ́yìn ẹ̀ ọ̀nà kan náà bójú lágbárí. Ewé yìí a máa wù nínú igbó ẹ̀kúlé eléyìí mbẹ́mbẹ́ ẹ tẹ́lẹ̀ àwòrán rẹ̀ ṣe rí àlùrántí ẹ̀ ìtàkùn lòun òun bẹ́ẹ̀ bá fẹ́ ní kóhùn ó kì í mú bí ẹ̀gún díẹ̀ díẹ̀ ń bẹ lára rẹ̀ báyìí ẹ̀gún wíníwíní ń bẹ lára rẹ̀. Àmì tí ń bẹ lára méjèèjì ní pẹ́ pẹ́tẹ́ bá fọwọ́ gba yọ́panumọ́ ẹ gbọ́ yọ́panumọ́. Tí a bá já eléyìí pàtàmọ́ leléyìí tí a sì wá àlùrọ ewé àlùrọ méjèèjì yẹn odidi ìgbín akọ ìgbín ìlákọ̀ tó pinnu dáadáa ìgbín tó gbó kákáká ìgbín ìlákọ̀ ń bẹ o a bàbá wa pè ní ìlákọ̀ṣẹ́ odidi ìgbín ìlákọ̀ sẹ́ńdẹ̀ àdán tó pé pérépéré kan sẹ́ńdẹ̀ eku àǹgó eku kan bẹ wọ́n ń pè ní àǹgó tí a bá ti mú àǹgó yìí ìlà ń bẹ lẹ́yìn rẹ̀ báyìí ìlà tẹ́rẹ́tẹ́rẹ́ ń bẹ lẹ́yìn rẹ̀ báyìí kí lẹ wí ẹ ti tọ́jú ẹ̀ ewé rẹ̀kùrẹ̀kù ewé kí ni mo pè é ewé rẹ̀kùrẹ̀kù. Ọyọ kò wẹ ṣágbada ṣé wọn ti do ẹ ti do tán tọ ẹni tí ọba wa fẹ jó ńkọ tọbẹ ṣe ní pàódà yọ gbà yín lọjọ díẹ o ẹ kò sódò ẹ gùn tẹ bá gùn tán àìsà sóòrùn bòjì là á sa sí tẹ pé atẹgùn ni ó gbẹ tọ́ bá gbẹ tán ẹ̀sùn tún lọ títí tí ó fi di pàódà ẹ̀sùn abọ́rùn ọkùnrin
ti won ba nse nkan osun lowo won ogbodo lo o ego ti won ba nse nkan osun lowo won ogbodo lo o kini won wa fi lo bawo ni won si ti lo le ka soruko mi ni lukmono ma e dare baba ogbon omo odu agba tori mu ta fi nse be tori awon ole ti ma ji video wage asalaye bi won se lo gbogbo e ni won so fun yin eyan sa ma ba mi ka lo fani eni to fe join WhatsApp group yo na meji lo pin si ikan be private ni sembo e to je private yi owo le fi wo be 5000 ni anfani wo lo wa nbe yin so ikan so be public ni sare e to je public yi o ti poju 21 gbogbo yen group kokan lona 21 sẹ́rẹ́ yìí tó wá lé lórí tó fi jẹ́ ó pé 22 òun ni home spiritual solution ẹyọ kan nìyẹn òwe ni wọ́n fi ń wọ̀ yẹn a ní olómi tútù ọba ìràwọ̀ 11 11 life spiritual solution mẹ́wàá nìyẹn sẹ́rẹ́ pé 21 home spiritual solution òun ló jẹ́ pé 22 fine àǹfààní wọ́n ní mẹ́nu méjèèjì sẹ́rẹ́ yìí public yẹn lẹ́yìn pé kẹ̀kẹ́ máa mọ bí nǹkan ṣe lọ ẹ̀ lè béèrè béèrè kankan kì í da yín lóhùn bẹ́ẹ̀ se wa ri home spiritual solution baya e lala kan ni e fe gbo tumo re abi solution re gbagede be yen e ma gbo abi awon ise kan la salaye ni oye yin ni te ba bere nbe yen te post ise yen lara awon ise ta ti soro nipa re ni o abi nkan mi na lanfani a so fun wa awon ni public won le janfani re anfani to wa nbe ni je gbo dada bayi e wa gbo ninu awon public gan ko sanfani fun eyan lati le ma gbe link kan wa lati ta ko ma send e sibe ada ma lo gbe video kan wa ba o ki video won da to agba yin laye ke send to ba ti send ya ti wa ti video re e bara yin ni ta ti video yi ba ti e da pa fe keko nbe eyi yo wu na awon admin to ba wa ninu group yin e fi lo won pe e ju e ba mi wo wo se ki n post e to won ba fowo si ogbodo post to ba post e o bara yin ni ta ni e ma send the sticker baya a post nkan kan ni e wa send the sticker pe e ka ro abi kini kan bo ba send e italo barare ko send ti se mistake to ba je pe phone te mo yan lapo won foriji o sugbon pe omo mo send e ati wa ti sticker re itale bara yin iyan na lo be to aye wa wa fun yan eni to fa bere nipa ikose jaye re o sanwo abi a lára gbogbo ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tá a ti fílẹ̀ lóríṣìíríṣìí ẹgbẹ́ kábà yín gbìyànjú lórí ẹ̀ ọlọ́run lálágbára iṣẹ́ alágbára o ọlọ́run lálágbára o onígbìyànjú làwà ẹ̀yìn gbìyànjú wa àwọn ó sì gbìyànjú fún yín ọlọ́run sì jọba yín lára mu tá a bá parí iṣẹ́ yín tán ẹ̀yìn lẹ́fì lẹ́sànwó tí dhl tí ó fi gbé rò sí pé ẹ̀ ń gbọ́n tí mò ń wí báyìí owó tí dhl tí ó fi gbé ẹ̀yìn lẹ́sànwó rẹ̀ o ẹ̀yìn lẹ́sànwó rẹ̀ o ìtọ́jú tó péye nílànà ìwé àti egbò má gbóògùn owó déwájú mi o tẹ́ ẹ bá rí ẹnìkan tí ń pèrè ní bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà mọ̀lá dáadáa o bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà orúkọ nickname ni tẹ́ bá ti rí lukman àyádáre ń bẹ̀ èmi nìyẹn tẹ́nìkan bá lọ lo orúkọ yìí tẹ́ ẹ bá rí nọ́mbà mi níbẹ̀ tàbí ẹ bá béèrè nọ́mbà lọ́wọ́ ẹ̀ kìí sàwọn nọ́mbà mi ló mú kalẹ̀ irú ẹ níbẹ̀ ò lè ní ẹ wá gbọ́ ẹ fura o àwọn kan ń gé fídíò mi wọ́n fi ń polongo ọjà kiri o ẹ kíyèsára o arákùnrin kan wọ́n ń pè ní agbẹ́sìgà àgbáyé
ọlọ gẹ fídíò rọrọ gẹdẹ mi mo mo ti sọ ìwúlò rọrọ gẹdẹ yìí pàtúwànù rẹ ló gé ó gẹ gbogbo nọmbà mi ó sì gẹ gbogbo orúkọ mi kúrò mẹ so ó ń lọ káàkiri àkọlé tẹrí tí ọkọ síbẹ ni pé má rò pé ò lè dán lọmọ láyé gbìyànjú kó o ṣe tọrọ mọ pé tẹ ẹ bá gbọ tán ẹ fẹsọ pé bá wa ṣe èmi ni mo fi síta o. Fídíò yìí sì ní part 1 part 2 part 3 ó ti débẹ̀ báyìí ó sì lọ sí part 6 ní ti ìráyè ṣe yókù ni ìyẹn bẹ́ẹ̀. Arákùnrin kan náà ń bẹ lórílẹ̀‐èdè Benin ń jẹ́ Aminu Fatai gbogbo programu tí mo ti ṣe tàti ẹ̀díìtì ọlọ kó gbogbo ẹ̀ ọlọ fi kírẹ́ẹ̀tì YouTube gbogbo bí ẹ bá kiri ẹ̀ máa bá ń gbèsè pé o pé ẹni ẹlẹ́ni òun ní ọ̀jẹ̀ṣẹ̀ rẹ̀ àgbàlagbà ẹ ṣe pé ọ̀rọ̀ eléyìí jẹ mépè ọ̀rọ̀ rẹ̀ jẹ mépè ẹni ẹlẹ́ni òun ní ọ̀jẹ̀ṣẹ̀ rẹ̀ kò jù bẹ́ẹ̀ lọ ẹ dákun ẹ wá tẹ̀lé gbogbo bí mo bá ṣe ní kẹlẹ́wé yìí ló sì bá yín lára mu ṣé ẹni tó bá jẹ́ pé ẹ bá jo tẹ ẹ bá ti jo tán báwo lẹ ṣe lò ó tẹ ẹ bá ti fi fọ ẹ̀kọ́ tútù ìjókòó lẹ ti lò ó ẹ máa mú ní jòkóó tó bá jẹ́ pé ẹ rí ẹ̀kọ́ tútù ẹ wá omi tútù kẹ fi lò ó ní jòkóó ẹni tí ọba lè lò bẹ́ẹ̀ ó lè dà sínú yín kò fi mutí gbígbóná ara kan náà ni ṣe rí èyí tẹ lọ yẹn náà bẹ́ẹ̀ náà lẹ ṣe lò ó ìjókòó òun là á fi lo ẹ̀kọ́ tútù kódà ẹ lè pò ó mọ́ yín tẹ máa fi mú ògì gbígbóná tàbí kẹ fi mú tí gbígbóná tá a bá ti wọlé ọkọ tí wọ́n ń fi sí báyìí tí wọ́n ń lóòdù ẹ̀ báyìí lọ́ máa ṣẹnu kẹ́mú ni tó ìyẹn jẹ́ alákọ̀ọ́kọ́ ká tó bọ́ sínú ẹlẹ́lẹ́ẹ̀kejì kí n tó sọ gbogbo nọ́mbà mi. Kejì tí mo ní pé àwọn bàbá wa lẹ̀ Yorùbá wọn a máa fi dẹ́kun àgbàná àgbàná àrùn burúkú ni ìgbà téèyàn bá gbowó alájẹsẹ́kù lówó tí èso wọ́n kékeré tọ́wọ́ àdògùn tó fi san gbèsè ẹ̀rí kékeré ṣe ń tọ́da ọlọ́run májàyọ́ dá sọ gbèsè bọ̀ wá lọ́rùn o. Ayé òní dáṣọ gbèsè gbọ́ gbogbo ẹ̀yìn tẹ́ ń gbọ́ mi lọ́rùn ẹ̀ní fowó wo àárẹ̀ ẹ̀sìn nípa owó ẹjọ́ o lágbára olódùà ẹ̀gbọ́n mi yé ẹ̀ní pa owó àárẹ̀ o ẹ̀sìn nípa owó gbóná àwọn abínú ẹni wọn ò ní náwó bànújẹ fún yín lágbára ọlọ́run wọn ò ní náwó bànújẹ fún yín o lágbára ọlọ́run. Báwo la ti wá sí? The Bluetooth device is ready to tell. Ẹ lọ wá ewé pátọmọ. Ṣé bá ti rí ewé pátọmọ yìí? Pẹ̀lú ewé àlùrọ̀. Pẹ̀lú ewé kí ni mo pè é? Ewé àlùrọ̀. Ẹ fi èpo ọ̀bọ̀ sí. Kí ni mo pè é? Èpo ọ̀bọ̀ ẹ fi sí. Ẹ gbìyànjú kẹ wá ìgbẹ́ ẹyẹ lé. Ẹ̀fìsì kẹ wá lọ ọ̀pọ̀ kò ṣe lọ́mú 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 tẹ bá ti wá lọ ọ̀pọ̀ tán èyíkéyìí ọ̀sẹ̀ ẹ fi kó bọ́ọ̀lù ẹ ti wá bẹ́ẹ̀ ṣe bọ́ọ̀lù ẹ ti lò ó ń ṣàlàyé fún yín gbogbo àwọn nọ́mbà tẹ́lẹ̀ fi bá mi sọ̀rọ̀ òun ní kọ́kọ́ fi léde yìí kí n tó parí ẹ̀ torí àwọn olè wọ́n má máa jí gé. Ọyẹ̀ mú gẹ̀gẹ́ ní kẹ́ máa kọ́. Máa fi nọ́mbà orílẹ̀-èdè Nàìjíríà méjì lẹ. Máa fi ti kútọ́nu méjì lẹ. Máa fi fi torílẹ̀-èdè Abidjan táǹpẹ́ ní Côte d'Ivoire. Máa fi méjì náà lẹ. Ọyẹ̀ máa gbọ́ o. Ẹ fi kóòdù yẹ sí o. +234 8032983298 +234
+24 80 3298 3298. Number keji ti Nigeria +24 80 8908 3858 +24 80 8908 3858 Mejeji ti Nigeria nu okutorile de kutonu +229 54 65 1928 +229 54 65 1928 Okutorile de kutonu keji +229 54 65 1929 +229 54 65 1929 Mejeji torile de Benin otipe oku torile de ti Abidjan eda ko ba fara bale gbo +225 05 84 81 1131 wanu meta ni o etu gbele kasi +225 05 84 81 1131 oropo ti yiwa ikani oku keji +225 05 06 13 4943 etu gbele kasi +225 05 06 13 4943 ki orile de Côte d'Ivoire mejeji ohun ni seri e wa lo wa owo kobo atijo to lulu e gbo mu wi owo kobo aye atijo to lulu yen e ki bo arin ose yin te ba ti fe lo ke ma yo kobo yen jade e wa bo ose na e ma fi fowo yin papo mo owo yi a lo fi foda sodo ni agbara Olorun ohun ti won pe ni agbana ko ni ya waju yin apamowo ohun le ma pa apamowo ohun le ma pa ayo ni da so gbesibo yin lorun o itoju ara ni lanu iwe ati gbo owa o e kan so wa in fa ibere le tori elomi baje e fi se kan le ise te wa fi le yen mo a pe ma mo ka gbo e ko tan mo ni won ma fe ma waste time mu in raya to ma gbe ko iwo to ba je pe onise to be wa abo fe bere nipa irin ajo re pe number mi won do lohun mo fi le fun teru tomo bi o se ba yin lara mu mi o yo ku mi o se fi ku emi o pe tori ara re se so mo pe o ka wi aya se ni tori ita won mo re tori iwe te ka te ka waju iwe ateyin wi te to aka pali iwe ohun ni oje lomi omo ti se wo se kale ko ma fa won mo re lo lojo la agba ni won ma se fun adara fun wa oju kiro ko ta sile olore gbogbo wa oni ta se gbogbo wa ẹni tó lóhun odojú ọ̀tá kọ wá ilẹ̀ lanu máa gbé wọn mi ire o ire o ire kàbìtì nílé gbogbo wa o. Oh,
bayi adi mo da